ó mọ tasawufu ẹni tó tẹ́ ń pè ní ṣéwù kò mọ tasawufu tó Sheikh Adam. ẹni tẹ́ ń pè ní ṣéwù kò mọ tasawufu tó Sheikh Adam. gbàdí Sheikh Adam ò ti máa kó tẹ̀sùbá kiri. ẹ wàá kà á sí pé wọn mọ̀ ń pa ẹni ọ̀rọ̀ mímọ̀ nìkan ni wọ́n mọ̀. ẹ wàá rò pé bíyá mímọ̀ nìkan ni wọ́n mọ̀ nípa tasawufu. mo láwọn wòlíì wọn yìí fẹ́ wọn yìí tiẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n mọ̀ wọn ní wòlíì. àwọn wòlíì nínú tí ń bẹ lára wọn nínú àpẹẹrẹ ni pé wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wòlíì ni àwọn. wọn yìí fẹ́ kí bàtà máa ró lẹ́yìn ẹsẹ̀ wọn ìyẹn ni pé kí bàtà pọ̀ kérò tẹ̀lé wọn lẹ́yìn. àwọn wòlíì wọn fẹ́ kán máa lọ́bì kan kí bàtà máa rópọ̀ lẹ́yìn wọn káwọn èèyàn máa tẹ̀lé wọn lẹ́yìn wọn kì í fẹ́. àwọn tí wọn fẹ́ yìí a mú àpèjúwe oríṣiríṣi wá. àwọn tí wọn fẹ́ yìí a mú àpèjúwe oríṣiríṣi wá. àwọn àpèjúwe tá a mú wá yẹn a fi mọ lórí díẹ̀. a fi àpèjúwe yẹn mọ lórí díẹ̀. a tún wá fẹ́ lójú. a tún wá fẹ́ lójú. ní nígbà kan ó ti pẹ́ ní Markaz ń bí. ẹni tó bá jẹ́ ọmọ Ruwak. ó ní àwọn àdúrà tí wọ́n máa ń ṣe. wọ́n bá kásùbà tán. astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi 33. As-salatu 33. wọ́n ó ṣe bẹ́ẹ̀ wọ́n ó ṣẹ̀ṣẹ̀ wá ṣe àdúrà kí bí wọ́n ké Kùránì ní bí wọ́n láàzìmí ni. ẹnìkan wá wà tó jẹ́ Sheikh Ruwak. Sheikh Ruwak yẹn oníláwàní ni. Sheikh Ruwak táwọn yẹn oníláwàní ni. kó tó wá di ọmọ Markaz. lásìmẹ̀tì ni tó ó nílé ó rẹ́ǹtì ilé tó ń gbé ní ẹ̀yìn bíi lórúkọ street yẹn Akínjọbí. ó rẹ́ǹtì ilé ní Akínjọbí bẹ̀ ló ń gbé. ní ìdájí ni ó ti jí wa Markaz. yóò ṣe gbogbo yẹn yóò mójútó gbogbo kálukú wọn. ó wá dijọ́ kan bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì. bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn wòlíì níjọ́ kan. falsafatul wilaya lórúkọ tírà tí wọ́n ń lò bàbá ló ṣe. Haji Jamiu yìí tó jẹ́ Sheikh Ruwak kò tí kú ó wà lálápẹ̀rẹ̀ ń bẹ̀. Haji Jamiu táwọn yìí kò tí kú ó wà ní alápẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Ọlọ́run kó dẹ́mi wọn sí. Ọlọ́run bá wa dẹ́mi wọn sí. ó wá bí bàbá pé kí ló ṣe dẹ́ ẹ̀dá záwíà lẹ̀. ó wá bí bàbá Sheikh Adam kí ló ṣe dẹ́ ẹ̀dá záwíà lẹ̀. gbogbo nǹkan tá à ń ṣe ní àṣùbá yìí kó wà nù wírìdí tá a máa ṣe. gbogbo nǹkan tá à ń ṣe ní àṣùbá yìí kó wà nù wírìdí tá a máa ṣe. bàbá ní ọ̀rọ̀ yìí ẹ. bàbá ní ọ̀rọ̀ yìí ẹ. sọ oní tasawufu ṣéwù tasawufu lásìkò òun nìkan lórí rẹ̀. sọ oní tasawufu tó jásìkò òun nìkan lórí rẹ̀. òun nìkan ṣo iṣẹ́ tó ń ṣe tààrẹ ẹnìkan ṣo ni kò lè gbé ẹlòmíì là. Onítasawufu iṣẹ́ tó ń ṣe tààrẹ ẹnìkan ló ń ṣe kò lè rí láì tó dá záwíà alẹ̀. tí ó wà lórí pa. tí ó wà ní orí pa. pẹ̀lú ẹni tó ń kọ́yàn kéwú. fi wọ́n wéra wọn ta ni ó lẹ́yìn. náà wọn méjèèjì. ṣé tí mo wí. bóyá kan máa jẹ́rìí mi mò ń sọ. ìdí nìyẹn táwọn ò dá záwíà alẹ̀. táwọn bá sì dálẹ̀ àwọn èèyàn ò ní kéwú mọ́. táwọn bá lọ dá záwíà alẹ̀ àwọn èèyàn ò ní kéwú mọ́. ẹ̀sùn bá ní wọ́n máa rìkọ́rùn káàkiri wọn ní jásí nínú ọgbà. ìdí nìyẹn. àwọn ó wá di ní 1974 73 74 àbí 1974 Markaz ṣáà di 25 years. Markaz ṣáà di 25 years nígbà náà. 1977.
wọ́n wá ń ṣe mùtámọ̀rù nínú mọ́ṣáláṣí náà ni. wọ́n wá ń ṣe conference nínú mọ́ṣáláṣí náà. bàbá jókòó mbẹ̀. ṣé o Yahya Agodi wọ́n wà mbẹ̀. bàbá jókòó mbẹ̀, ṣé o Yahya Agodi àwọn náà jókòó. Sheikh Yunus Ìkírun. ṣé o Yunus Ìkírun wọ́n jókòó mbẹ̀. àwọn náà jókòó. àwọn tán jókòó tá a lè rí nìyẹn. ẹlòmíì ò jókòó mbẹ̀ o. ẹlòmíì ò jókòó mbẹ̀ o. yóò jókòó síbi tí àwọn ọmọ Markaz bá wà ní. yóò jókòó síbi àwọn Markaz bá wà ní. gbangba mo ti ń sọ yìí. àwa náà sì wà ń lè kéwú. àwọn bàbá wa náà wà lè kéwú. wọ́n wà ń lè kéwú. àwọn bàbá wa náà wà ń lè kéwú nígbà náà. ọdún yẹn lọ́ba Ìlọrin wá. ọdún yẹn ni ọba Ìlọrin wá. ọba àjẹta. ọba àjẹta. pakún tí fèrè ẹdún báyìí gbogbo ẹ̀rọ gírígírí náà fi wá gbà á lálejò ilé ajíyù ṣàwà ìdára. ilé ajíyù ṣàwà ìdára. ibẹ̀ ló dé sí. ibẹ̀ ni ọba Ìlọrin jẹta dé sí. inú Markaz bí inú tíṣà olójú ẹ̀ Markaz inú àfà tíṣà olójú ẹ̀ tó ṣẹ́kù tó lè sọ̀tọ̀ à ń sọ yìí. olójú ẹni tó ṣẹ́kù tó lè sọ̀tọ̀ tí à ń sọ lọ́wọ́ yìí. bóyá lómi ò tí wọlé. bóyá lómi ò tí wọlé. wọ́n máa fi bòyín lójú. wọ́n máa fi bòyín lójú. wípé ńgbà tá ọba Ìlọrin wa wọ́n gbọ́ ni o. wọ́n gbọ́ ni kò sójú wọn òun là ń kíyà yìí. kódà ọtí bẹ̀rẹ̀ fún ẹlẹ́mọ̀ ń lọ nísìn àwọn nǹkan mí ìṣẹ̀lẹ̀ ń bẹ tí inú àwọn tó tẹ̀lé ọba Ọlọ́run ṣe ìyàwó fún látara báwọn. inú àwọn tó tẹ̀lé ọba àwọn nǹkan mí ìṣẹ̀lẹ̀ ń bẹ pé látara ẹ̀ Ọlọ́run ṣe ìyàwó fún nínú àwọn tó tẹ̀lé ọba. àbí. Allahu Akbar. ọmọ Haji Shau. ọmọ Haji Shau. Nikawu Agaka. Nikawu Agaka. ló fẹ́. ló fẹ́. Kawu Agaka yìí àbí Kawu akọ̀wé ọba. akọ̀wé ọba. ọmọ Haji Shau ló fẹ́. ọmọ Haji Shau ló fẹ́. kí ni wọ́n á fẹ́ fàyọ ní pé gbogbo nínú ìjókòó kọ́nfẹ́rẹ́nsì yẹn ni bàbá ti ń sọ wípé àwọn dúró báyìí. nínú ìjókòó conference yẹn ni bàbá ti ń sọ wípé àwọn dúró báyìí. láti máa kọ́ ọmọ. láti máa kọ́ ọmọ. tún wà ń bẹ́ẹ̀ tí mo wí tí wọ́n jókòó pẹ̀lú bàbá tí wọ́n wà sáfù wájú báyìí. Sheikh Raji Suleiman. Sheikh Raji Suleiman àwọn náà wà ń bẹ́ẹ̀ tán jókòó ní sáfù wájú. bàbá ní pé tó bá àwọn ti ṣàdéhùn wípé tó bá di 25 years àwọn dá à ń kọ́ ọmọ kí ó dúró. àwọn ó fi kọ́ ṣe Imam Ghazali tó ṣe Ihya Ulumuddin. pẹ̀lú bẹ́ẹ̀ yẹn àwọn wà darí síbi tasawuf. ó mọ̀ tasawuf ẹni tó tẹ́ ń pè ní ṣéwù kò mọ̀ tasawuf tó Sheikh Adam. ẹni tẹ́ ń pè ní ṣéwù kò mọ̀ tasawuf tó Sheikh Adam. gbàdí Sheikh Adam ò ti máa kó tẹ̀sùbá kiri. gbàdí Sheikh Adam ò ti máa kó tẹ̀sùbá kiri. ẹ wàá kà sí pé wọn mọ̀ ń pa ẹni ọ̀rọ̀ mímọ̀ nìkan ni wọ́n mọ̀. ẹ wàá rò pé bí nímọ̀ nìkan ni wọ́n mọ̀ wọn mọ̀ nípa tasawuf. àwọn lárúbáwá kan tí ó wá nígbà tá a ṣe miawi ní 2018 à ń pè ṣéhù kan ní ṣéhù Muhammad Zaki Al-Budeiri. kò síjọ́ tí mo dọ́dọ̀ ẹ̀ tí n bá lọ mọ́sárì báyìí ahlan bibni sheikh al-sheikh ibn sheikh bó ṣe máa ń kí yóò wá ra odidi adìyẹ yóò nìkan lọ wọ́dà ìwà tí wọ́n ti yan yóò wá gbé sínú wájú èwo lílé yẹn kí n jókòó tí odidi adìyẹ kan ṣe parí ẹ̀ ara wọ́n máa tì mí èmi ò ní lè jẹ àwọn ọ̀kan tó fẹ́ jẹ tó gbé wá yẹn yóò wá dijọ́ kan mo ti kọ orúkọ àwọn tí wọ́n fẹ́ lọ dáwúrà mo wá dọ́dọ̀ ẹ̀ mo wá
tóró ló wà ní aminul am lajnatul uliya da'watil islamiyya. Mo wá dọ̀tí mo wá ní àwọn orúkọ tí mo kọ tí mo fi ránṣẹ́ táwọn kan ó lóun ò rí mo ní ò rí kékeré tó tún mi kọ ibi tá a ti ń sọ lọ́wọ́ ni secretary ẹ bá dé ló bá gbé ìwé fún ló bá wò bá mashallah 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 ibn sheikh aṣọ orúkọ yẹn ni wọ́n gbé wá fún. So ìyẹn lọ bẹ́ẹ̀ ìgbà tó wá ní 2018 yẹn èmi mo fẹ́ kó wá torí kó tó bọ́ síta kọ́ òdì kó tó rìtáyà lèmi ti ń bá sọ̀rọ̀ yóò wà ó sì ti gbà pé òun wà ìgbà tó wá di pé ó bọ́ síta kọ́ òdì ṣé Al-Azhari wá fi ẹnìkan ránṣẹ́ Muhammad al-Gubba ìyẹn ò mọ bàbá tó rọ ọmọdé ni ìgbà tó wà lọ́fíìsì ṣé Al-Azhari yẹn ó wá ń lọ wá tírà bàbá kó lè mọ ẹni tí tóun wá díẹ̀ tóun fẹ́ lọ ṣojú níbẹ̀ ó wá ń àwádìjọ ó lọ bá wá bà ìgbà tó lọ bá wá bà òun wá débẹ̀ òun kàn sọ pé ṣé kìíní ó sọ pé ṣéwù Adam Abdullahi Alilory wá bà wá ní àṣẹwọ̀ ọmọ ṣéwù Adam Abdullahi Alilory olóhùn ọmọ òdélé kí wẹ̀rí olóhùn òdébẹ̀ rí òdé kìíní rí olóhùn báwo ló ṣe fẹ́ kọ́ pa ẹni tó mọ̀ tó bẹ́ẹ̀ ó kàn lè ká sílẹ̀ kó ló mọ̀ ó wá díẹ̀ ó mọ̀ dáadáa òun ó ju ẹnìkan fún ẹ ọmọ ẹni ọmọ ẹ yìí ó máa ń wá sọ́dọ̀ òun bí ó máa ń ṣe mọ̀ ló bá fún ní nọ́mbà mi mo ń bọ̀ láti Markaz ìjọ náà mo ń lọ lé ni ní nọ́mbà yẹn ó bá pè mí mo bá gbé fóònù ó bá pé anta ibn Sheikh Alilory mo ní yẹ́sùn mo ní kíni báyìí òun ni ṣé Al-Azhari yàn ní ètò láti represent òun ní Idul Miawi yẹn òun wá fẹ́ gba gbogbo malumet tóun fẹ́ kóun fi ní kàlfíyà in tóun lè sọ bá ṣe ń bára sọ̀rọ̀ nìyẹn ní gbogbo ìgbà alẹ́ báyìí yóò pè mí yóò wádìí nǹkan tó bá fẹ́ wádìí yóò máa ṣàlàyé fún wọn wá ìgbà tán wá dé ṣé òbúdé rí yẹn Muhammad Zaki ó wá rí gbogbo ó wá wọnú ọgbà ó rí gbogbo náà gbà kẹ́nìkan ló ṣe gbogbo ilé Allahu Akbar in tí ìjọba lè gbé sí átíkọ̀ ẹ̀ tí ó ṣe lẹ́nìkan ṣe yìí Allahu Akbar amúdébi tábàrí bàbá owó gbogbo ẹ̀ tó bá dẹ̀ ti débẹ̀ onítàsọ́wù fún ni ní débẹ̀ tó ti ń débẹ̀ òun ti ríran rí Allahu Akbar ọ̀pọ̀lọpọ̀ nǹkan yóò wá ṣàdúrà yóò ṣe gbogbo ẹ̀ tó bá ní kúkúrú wọ́n sọ fáwọn yẹn pé wọ́n mọ̀ Sheikh Adam pé wọ́n mọ̀ wọ́n jáníbù kan ni wọ́n mọ̀ ẹgbẹ́ kan lára Sheikh Adam ni wọ́n mọ̀ ẹgbẹ́ kan lára Sheikh Adam ni wọ́n mọ̀ wọn mọ̀ Sheikh Adam o gbogbo ọmọ kéwú tó ń rí gbogbo ọmọ kéwú tó ń rí yìí wọ́n mọ̀ Sheikh Adam wọ́n mọ̀ Sheikh Adam ó ní jáníbù rọ̀bání lára Sheikh Adam wọ́n mọ̀ jáníbù ilimi nìkan ni wọ́n mọ̀ lára ló ń ṣe lé tí mo wí o so kí ni mo máa fẹ́ fàyọ lẹ́nìkan wà máa wípé iṣẹ́ wa dámọ̀ kìíní kan mẹ́sára ni nínú àlìjẹ́nà akóyẹ̀pẹ̀ ni aṣálẹ̀ wala ya'rif man huwa Sheikh Adam so ìyẹn ẹgbẹ́ kan ya bá mi ka tírà díẹ̀. Alá inna awliya Allahi la khawfun alayhim wa la hum yahzanun.